Mo kí ẹ̀yin brọ́dà mi àti ẹ̀yin sísítà mi káàkiri àgbáláyé. Ní orí ìkànnì yìí ni a ti ń gbé ẹ̀sìn, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ, pàápàá jùlọ ní ti Áfíríkà lápapọ̀. Lórí ìkànnì yìí náà ni à ń pè ní Get a Better Life TV. Lónìí, a tẹ̀síwájú lórí odù Ifá Èjìogbè tí a fi ń tó yín létí láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí. Ẹ máa bá wa ká lọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé odù Ifá òun ni àwọn babaláwo máa ń lò láti fi sọ ọ̀rọ̀ bí ènìyàn ṣe lè gbé ìgbésí ayé rẹ̀ àti bí ènìyàn ṣe lè kúrò nínú ìṣòro. Eléyìí ni à ń pè ní ohùn Olódùmarè. Ifá ó jẹ́ ohùn Olódùmarè. Ẹ máa bá wa ká lọ. Nínú odù Ifá Èjìogbè, ẹni tí odù Ifá Èjìogbè bá jáde sí, Ifá ń fi yé ẹni náà wípé níbi tí a bá gbé dá Ifá Èjìogbè, Ifá ní kí ẹni náà kó rúbọ Èṣù. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òrìṣà Èṣù ó jẹ́ òrìṣà tí ó ṣe pàtàkì gan ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ìdí nìyí tó ṣe jẹ́ wípé nígbà tí àwọn babaláwo bá ń ṣètùtù, ó wọ́pọ̀ fún àwọn babaláwo wa láti ṣe ètùtù Èṣù, kí wọ́n rúbọ, kí wọ́n fi ti Èṣù sí i. Nínú Ifá Èjìogbè yìí, ẹnikẹ́ni tí Èjìogbè bá jáde sí, Ifá ń sọ fún onítọ̀hún ní pé kí ó rúbọ Èṣù. Ifá ní kí olúwa rẹ̀ rúbọ Èṣù. Ó ní òun ò ní jẹ́ kí Èṣù ó ṣe ẹni náà. Ifá ní pé òun ó dínà Èṣù fún ẹni náà. Ọ̀nà tí Ifá gbà jẹ́ bẹ́ẹ̀ náà rèé. Mo ṣíjú wo apá mi ọ̀tún, kókó ń wé mi lọ́wọ́, ìwéré ìwéré. Mo ṣíjú wo apá mi òsì, kókó wé mi lẹ́sẹ̀, ìwèrè ìwèrè. N kò mọ̀nà tí ń bá tọ̀, n kò mọ̀nà tí ń bá gbà, n kò mọ̀nà tí ń bá tọ̀ láti bá eriwo ọ̀sìn délé. Adífáfọ̀kọ̀ kan nínú irúnmọlẹ̀ tí wọ́n lọ ń bólókun pẹ̀sán ọdún. Ẹ jẹ́ ká ṣàlàyé ohùn Ifá yìí. Nínú odù Ifá Èjìogbè, wọ́n ní kí wọ́n rúbọ. Wọ́n ní ẹni kúkúrú kan ń bẹ nínú wọn, kí wọ́n má fi sẹ́yìn. Èyí ni ohun tí ohùn Ifá yìí ń sọ̀rọ̀ bá. Ohùn Ifá yìí ń sọ wípé wọ́n ní kí àwọn irúnmọlẹ̀ kí wọ́n rúbọ. Wọ́n ní ẹni kúkúrú kan ń bẹ nínú wọn, ìyẹn nínú àwọn irúnmọlẹ̀. Wọ́n sì ní kí wọ́n má fi ẹni kúkúrú náà sẹ́yìn. Ta ni ẹni kúkúrú tí à ń sọ̀rọ̀ báyìí? Ẹ máa bá mi ká lọ. Wọ́n sì tún kìlọ̀ fún wípé kí wọ́n má fi ojú kékeré ẹni kúkúrú náà. Wọ́n wá sọ fún àwọn irúnmọlẹ̀ wípé kí wọ́n ṣètùtù kí wọ́n tó máa lọ. Ta ni ẹni kúkúrú tí à ń sọ̀rọ̀ báyìí náà? Ẹni kúkúrú náà ni Èṣù, Èṣù láàlú. Àwọn irúnmọlẹ̀ sọ wípé Èṣù ni. Wọ́n ní kí wọ́n fi Èṣù sílẹ̀ kí Èṣù má bá wọn lọ. Nígbà tí wọ́n ń lọ, tí wọ́n wá dé ojú ọ̀nà, níṣe ni Èṣù bá lọ da ọ̀nà rú fún wọn. Lọ̀nà bá yà wẹ́lẹ́ wẹ́lẹ́. Àwọn irúnmọlẹ̀ wá ń béèrè lọ́wọ́ ara wọn wípé níbo ni kí wọ́n yà sí nígbà tí ọ̀nà ti rí wẹ́lẹ́ wẹ́lẹ́. Níṣe ni wọ́n yà síbì kan tí wọ́n rí. Wọ́n kàn wò wípé bóyá ọ̀nà ni ibẹ̀ yóò jẹ́. Àṣé inú ìgbẹ́, inú ẹ̀gàn, inú igbó ni wọ́n yà sí, ṣùgbọ́n wọn kò mọ̀. Níṣe ni olókùn retí kò rí ẹnì kankan tí ó ń bọ̀. Ní Ọ̀rúnmìlà wá gbéra yóò máa lọ. Ọ̀rúnmìlà wá sọ wípé ilé olókùn tó ń lọ yìí, pẹ̀sán ọdún yìí, òun lọ re, òun ó bọ̀ re. Gbogbo ọ̀kànlé irúnmọlẹ̀ tí wọ́n ń lọ ni wọ́n ó lè dé ọ̀hún. Ló bá dáfá. Wọ́n ní kí ó rúbọ, wọ́n ní kí ó bọ Èṣù, wọ́n ní kí ó má fèṣù sẹ́yìn. Ló bá rúbọ. Ló rúbọ tán, níṣe ló bá lọ ké sí Èṣù. Èṣù wá béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà wípé níbo ni à ń lọ. Ló bá ní ibi tí òun lọ yìí òun ò gbọ́dọ̀ gbẹ̀yìn. Èṣù ní hìhìn, òun ti gbọ́. Níṣe ni Èṣù bá ṣíwájú ni wọ́n ń bọ̀ lẹ́yìn. Ni Ọ̀rúnmìlà bá ń lọ. Gbogbo ọ̀kànlé irúnmọlẹ̀ tí wọ́n ti la inú ìgbẹ́ lọ, tí wọ́n ti wà nínú igbó tí wọn kò rí ọ̀nà tí wọ́n máa tọ̀ mọ́, níṣe ni wọ́n bá tẹ̀lé Ọ̀rúnmìlà. Ẹ má gbàgbé wípé Èṣù ti wà níwájú, ni wọ́n bá ń kọrin.
èṣù ṣáájú kó má máa gbẹ̀yìn o, olórí ẹbọ kì í gbẹ̀yìn o. èṣù ṣáájú o kó má máa gbẹ̀yìn, olórí ẹbọ kì í gbẹ̀yìn o. Ǹjẹ́ ẹ ti rí ohun Ifá yìí? Ẹ ti rí wípé èṣù jẹ́ olórí ẹbọ. Àwọn babaláwo wọ́n máa ń ṣe ti èṣù lọ́tọ̀, wọ́n máa ń ṣe ẹbọ èṣù lọ́tọ̀ ni. Gẹ́gẹ́ bí ohun Ifá yìí ṣe ń sọ fún wa nínú Èjìogbè yìí, ó ń sọ fún wa wípé kí a fi ti èṣù síwájú. Ìdí nìyí tí Ọ̀rúnmìlà fi rúbọ, tí Ifá sọ fún Ọ̀rúnmìlà wípé kí èṣù má ṣe wà lẹ́yìn nígbà tí àwọn irúnmọlẹ̀ bá ń lọ. Iwájú ni kí èṣù wà. Bẹ́ẹ̀ ni èṣù wà níwájú ní àwọn irúnmọlẹ̀ bá ń lọ. Ọ̀nà kan ṣoṣo náà ni wọ́n gbà tí wọ́n fi dé ilé Olókun. Ǹjẹ́ ẹ̀ ń fọkàn bá lọ bí ọ̀rọ̀ ohun Ifá yìí ṣe ń lọ? Àwọn irúnmọlẹ̀ wọ́n ń lọ sí ilé Olókun, ṣùgbọ́n nígbà tí wọ́n ń lọ, wọn kò mú èṣù lọ́wọ́ ni ọ̀nà bá dàrú. Níṣe ni Ọ̀rúnmìlà bá dáfá. Ifá jẹ́ kó yé Ọ̀rúnmìlà wípé èṣù ni kó wà níwájú, wọ́n gbọ́dọ̀ mú èṣù lọ́wọ́. Tí èṣù bá sì ń tẹ̀lé wọn, iwájú ni kí èṣù wà, èṣù gbọ́dọ̀ sí lẹ́yìn. Ẹ má bá mi ká lọ. Nígbà tí wọ́n dé ilé Olókun, níṣe ni wọ́n bá bá Olókun ṣe gbogbo nǹkan tí ó ní láti ṣe. Adáfá. Ifá pé kí eléèní, ẹni náà tí Èjìogbè bá jáde sí, kí ẹni náà kí ó rúbọ èṣù. Ifá pé òun ò ní jẹ́ kí èṣù ó ṣì ẹni náà lọ́nà, ìyẹn ni tí odù Ifá Èjìogbè bá jáde sí. Ifá ń fi yé onítọ̀hún wípé òun ò ní jẹ́ kí onítọ̀hún kó rí ìjà èṣù, èṣù ò sì tún ní ṣì lọ́nà. Ifá sọ wípé òun ò ní jẹ́ kí èṣù dí ẹni náà lọ́wọ́. Ifá tún sọ fún ẹni náà wípé tí ó bá fẹ́ ṣe nǹkan kan tí ẹni náà tí Èjìogbè tí ó bá jáde sí, tí ó bá fẹ́ ṣe nǹkan kan àbí ó fẹ́ gbé ìgbésẹ̀ kankan, kí ó máa gba ìmọ̀ràn àwọn ènìyàn tí ó wà ní agbègbè rẹ̀. Ifá pé èèyàn kan ń bẹ tó máa gba ẹni náà nímọ̀ràn, tí ó máa gba ẹni tí odù Ifá Èjìogbè yìí bá jáde sí, tí ó máa gbà á nímọ̀ràn. Àmọ̀ràn kí nǹkan lè dáa ni Ifá ń tọ́ka sí o. Àmọ̀ràn ìlọsíwájú fún ẹni náà òun ni Ifá ń tọ́ka sí, ìyẹn ẹni tí odù Ifá Èjìogbè bá jáde sí. Mo lérò wípé ẹ ti ń bá wa ká lọ lórí bí a ṣe ń sọ àwọn ohun Ifá Èjìogbè fún yín ní àwọn ọ̀nà lóríṣiríṣi tí odù Ifá Èjìogbè fi lè sọ̀rọ̀ fún yàn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé odù Ifá wa ẹyọ kan ó lè sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀nà. Ọ̀kan rèé lára ọ̀nà tí odù Ifá Èjìogbè ṣe lè báyọ̀ sọ̀rọ̀. Ẹ má bá mi ká lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé òrìṣà èṣù tí à ń sọ yìí, ó jẹ́ òrìṣà tí jẹ́ pé kò sí ẹni tí ó mọ ibi tí ó dúró sí. Lónìí ó lè ṣe rere fún ọ, lọ́la ó tún lè ṣe nǹkan míì. Ìdí nìyí tí àwọn babaláwo tí Ifá sì tún jẹ́ kó yé wa wípé kí a máa fi ti èṣù síwájú. Èṣù, èṣù, èṣù má ṣe wá o. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire, èṣù ò ní ṣe wá o. Ẹ má gbàgbọ́ wípé èṣù tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe Sètánì. Òun kọ́ ni Sètánì tó wà nínú ìwé àwọn ẹlẹ́sìn tí ó jẹ́ àjòjì ní ilẹ̀ wa wọ̀nyí. Èṣù ó jẹ́ kan lára àwọn irúnmọlẹ̀, ó jẹ́ kan lára àwọn òrìṣà wa ní ilẹ̀ Yorùbá. Òrìṣà èṣù ó jẹ́ òrìṣà tí ó jẹ́ wípé òun ni ó dàbí ọlọ́pàá ní bí a ṣe mọ̀ ní ilẹ̀ wa, wípé àwọn ọlọ́pàá, tẹ́ bá lọ sọ fún ọlọ́pàá wípé ẹnìkan ó ti lòdì sófin, ọlọ́pàá máa mú ẹni náà. Bẹ́ẹ̀ ni èṣù ṣe jẹ́. Tẹ́ bá fẹ́ ṣe ètùtù, dandan ni kí ẹ ṣe ìrúbọ èṣù sí i. Ẹ má bá mi ká lọ. Lórí ìkànnì yìí ni a ti ń gbé ẹ̀sìn, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ jẹ́ ká wá sọ àwọn kókó ohun Ifá yìí, ká sọ ìtumọ̀ àwọn kókó ohun Ifá yìí kẹ́ ẹ lè mọ ìtumọ̀ rẹ̀. Ẹ má bá mi ká lọ. Kókó tó wà nínú ohun Ifá yìí náà tí a rò wípé bóyá a tún lè ṣàlàyé fún yín síwájú sí náà kò ju bíi méjì. Àkọ́kọ́ ni pẹ̀sán ọdún. Tí wọ́n bá sọ wípé pẹ̀sán ọdún nínú ohun Ifá, kí ló túmọ̀ sí? Ẹ má bá mi ká lọ. Pẹ̀sán ọdún túmọ̀ sí pinlẹ̀. Tí wọ́n bá ń pinlẹ̀ ọdún, à ń ṣe ìmúra ọdún. Òun ni ìtumọ̀ pẹ̀sán ọdún nínú ohun Ifá tí a ṣẹ̀ṣẹ̀ fi tó yín létí yìí. Pẹ̀sán ọdún ó túmọ̀ sí wípé wọ́n ń pinlẹ̀ ọdún.
ẹlẹ́ẹ̀kejì tí a tún wò pé ó yẹ kẹ́ tún mọ àlàyé nípa rẹ̀ náà ni ohun Ifá tí ó sọ wípé olórí ẹbọ kì í gbẹ̀yìn, olórí ẹbọ kì í gbẹ̀yìn. Kí ni ohun Ifá yìí, kí ni ó túmọ̀ sí? Èṣù ni Ifá ń tọ́ka sí nínú ohun Ifá yìí. Èṣù ni olórí ẹbọ. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé èṣù ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ ní ilẹ̀ wa? Kẹ́ má jẹ́ kí ẹnikẹ́ni kí ó kọ ẹ̀yìn yín sí èṣù. Èṣù jẹ́ òrìṣà tí ó wúlò fún wa púpọ̀, tí a gbọ́dọ̀ súnmọ́. A gbọ́dọ̀ fi tèṣù ṣe ní gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe. Òun ni Ifá fi ń tọ́ka sí wípé olórí ẹbọ kì í gbẹ̀yìn. Èṣù òun ni olórí ẹbọ. Nítorí wípé tí ènìyàn bá fẹ́ ṣe kankan tí kò bá fi ti èṣù síwájú, gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ lọ, níṣe ni èṣù máa ba nǹkan náà jẹ́ o. Bí Olódùmarè bí ó ṣe ṣe ẹ̀dá òrìṣà èṣù rèé, nǹkan kíkan tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ mú inú èṣù dùn kí ó má bàa ba nǹkan náà jẹ́. Ìdí nìyí tí ohun Ifá yìí fi ń tọ́ka sí wípé olórí ẹbọ kì í gbẹ̀yìn. Nítorí náà àwọn babaláwo wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, wọ́n máa ń fi ti èṣù síwájú kí wọ́n tó dáwọ́lé ẹbọ àbí kí wọ́n tó ṣe nǹkan kan. Lọ́pọ̀ ìgbà ni babaláwo máa ń fẹnu bà pé kí wọ́n ṣe ẹbọ ètùtù kan ṣe fún èṣù, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Nítorí wípé èṣù jẹ́ aṣíwájú ẹbọ tí kò sì gbọ́dọ̀ gbẹ̀yìn. Mo lérò wípé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì nínú ohun Ifá yìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò ṣe dandan wípé kí a lọ bá babaláwo àbí kí odù Ifá yìí kó jáde sí wa kí ó tó di wípé a mọ àwọn ọ̀rọ̀ ohun Ifá tí a nílò láti lè fi gbé ìgbé ayé ìrọ̀rùn àti gbé ayé ìfọ̀kànbalẹ̀. Ní gbogbo àwọn ohun Ifá wọ̀nyí, àǹfààní ló jẹ́ fún wa láti lè fi gbé ìgbésí ayé wa. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kí ó pe ajá lọ́bọ fún yín. Ẹ̀sìn wa, àṣà wa, ìṣe wa, tiwa ni, tiwantiwa, tàkísà ní tààtàn. Lórí ìkànnì yìí ni a ti ń gbé àṣà, ìṣe àti ẹ̀sìn wa lárugẹ. Èdè wa, àṣà wa, ó yẹ kó wù wá ní gbogbo ìgbà. Ìdí náà nìyí tí a fi mọ̀ wípé ìwọ tó bá fẹ́ kọ́ Ifá, dandan ni kí o mọ èdè Yorùbá. Èdè Yorùbá òun ni ẹ lè fi kí Ifá tó máa fi dùn mọ́rán. Òun ni ẹ lè fi kí Ifá tí ẹ máa fi yọ kókó ohun tí Ifá ń bá wa sọ ni ó máa fi yọ jáde. Níbí ni a máa dáwọ́ dúró fún. A tún máa tẹ̀síwájú nínú fọ́nrán míì lórí àwọn kíni ohun tí Ifá ń bá wa sọ tí à ń ṣe lórí ìkànnì yìí. Thank you very much and get a better life.